Olusegun baba wa Olusegun Ajuwon dami lohun wo ni kokun ke si awo ni pere awo emi ayan gbaye baka omo to gbaye ka kire agbanlaye e ti pa ayeye ojo ibi oni emi re se pupo lopo odun laye lola oluwa e oni ba won gba leta ibanuje e o si ni gba leta to je tofo